Qur'anul Janna seri abe ilu ya won kan wala ni jeun ninu ogba na kila ma je alakoba a jeun ko a jeun ya qul anabi la ma jeun a ma aljanna jeun la ni janna wa yashrabun ama mu kan mi mo ni sirisi kilo don san labi aljanna fu ta ba ni mu kan ta ba ni jeun kila won eso wa nbe fu gbogbo te le fi gbadun aye e lo study re nu qur'an olorun lo nje awon ma aljanna ere won se ra kun mi ni abi malu ki lo olorun pe eye ni to ba fe sick to ma nfa mu di mo lo je malu mo je ra kun mi to ba fe sick gbianju ko je pe ki la mo lo pa je abi la mo lo pa je o mo gbadun lo wo mo mi se to ni mo lo je be kódà tó bá sì ní sanra bí imú èmi yìí náà lálàáfíà dáadáa cholesterol sí ẹ̀rì pẹ́rẹ́ntì ẹ̀mọ́ ya tẹ́rẹ́tẹ́rẹ́ ni àwọn olóyìnbó ní tọ̀ọ̀bá fẹ́ sick a ò nídìí kó lògùn tọ̀ọ̀bá fẹ́ sick ò sì gan dákún sòrò wa ní saudi pàápàá ní maka supamakẹ́ẹ̀tì tọ́ háì jù bundawood ló ń pè bundawood láìláha ìlọ́lọ́ àwọn kárọ́ọ̀tì tí è sa birun kárọ̀ àwọn abirun kárọ̀tì là ń jẹ́ bí o ẹ ma birun àwọn kárọ̀tì tó ti sick o là ń jẹ́ yàn wàláhì làdín kárọ̀tì tí ewé orí rẹ̀ tutù sàúdí tí wọn ò lè gbé nǹkan ní ọmọ àwọn èèyàn ti kúnbùn dà àwọn tẹ̀ ti sinmi tàbí after six láàbáyé wọn mọ̀ múra sínú lọ́wọ́ àwọn èèyàn kúnbẹ̀ yẹn ni ẹ wá wo àwọn fresh àwọn èso tó o bá fẹ́ sick tọ́pù à ń jẹ oúnjẹ òkèlè mọ́ fi sóso oúnjẹ gbogbo sickness ti ń bẹ lára rẹ̀ ọ̀lọ́ pẹ̀lú ògbọ́n náà àwọn èso ta wá wí yẹn àwọn èso gidi ni o tọ́ra àwọn abirùn èso tún kọjá o grape ilé ìfẹ́ lè kù sábà ti travel by your sara grape mo ní grape tí ò lè èso nù yìí tẹ bá jẹ grape ọyẹ kọ́ mọ́ wà nù rẹ̀ tọ́ mọ́ tẹ sakisaki àwọn grape tí ń ṣe fùkẹ̀fùkẹ̀ sí lẹ́nu yẹn tó yẹ wọ́n ṣe organic grape ẹgẹ́ tì mí tó ẹ rí pé àwọn tọ́lọ̀ lámọ̀ general general ni ẹran ẹyẹ àtàwọn èso àti àwọn juice fresh one that's what I feel sick ẹnìkan ò ní sick lálẹ́ general any sickness ti máa ń ṣe ọ́ àti mí kéésì rán mí kì í ti yìí lẹ́yìn yìí kọ́ so any thing ti máa ń ṣe ọ́ tó bá ti lè jẹ àwọn ọ̀pọ̀lọpọ̀ èso yóò lọ pẹ̀lú ògbọ́lọ́ nínú èso tó wà medicinal jù nínú gbogbo àwọn èso tó wà medicinal jù kí lẹ́yìn kó rúpẹ̀ banana ọ̀gẹ̀dẹ̀ followed by pọ̀pọ̀ ìbẹ́pẹ̀ ẹnikẹ́ni tí ọba oorun sùn ẹ mọ̀ pèsè ẹtì wà ní bá sì mọ sọ́ọ̀nì ẹnìkan fẹ́ parẹ́ ó kú dànù lásán ó ní ẹbẹ̀rù ọlọ́run ẹ wá ní cancer ológun medical surgeon cancer lòun ẹ̀hẹ́lá ọ̀ bá ní sọ tí wa mọ́ ọkàn dùn mí pọ̀ jẹ́ mùsùlùmí ní dùn ṣe ká wá dákẹ́ àbí ogun cancer ti mọ sọ ọgbọ́nu tí àtúmọ̀ ti sọ ẹ̀ mo tún ráyà tó pè mí tọ́lá àti lọ rí pdf rẹ̀ kọ́lọ́ ọ̀sẹ̀ mi lẹ́sẹ̀ rí ṣé mi lọ́gbọ́n pé mo sọ ìkókò tí wọ́n kó sí ọlọ́pọ̀lọ́ wọn àárọ̀ bí ìṣòro tà lẹ́mí tó bá wa sọ ìkan sí ọ tó bá sick sickness rẹ̀ ọ̀pọ̀ dọ́dọ̀ tàwa ẹnikẹ́ni tí ọba rọrùn sùn tó ní insomnia bá ṣe mọ júlẹ̀ káàkiri ni àbí ohun tá à ń tẹ̀ káńsìn nìyẹn ẹ̀yin mùsùlùmí ọmọ gbé lálàáfíà pẹ̀lú ògbọ́lọ̀ yẹn lẹ́tún lálàáfíà náà lè jẹun ẹ̀ tó bá ní àìró oorun sùn tá à ń pè ní insomnia inability to sleep well tó bá sùn bí ẹ báyìí ọ̀tá jí kò ní rọrùn sùn mọ́ mọ́ mú ọ̀sán mẹ́ta mẹ́ta lójoojúmọ́ lẹ́yìn kóró ọ̀sán tó ní kóró ni o àwọn ọ̀sán ń bẹ tí wọ́n ń tà ń bí o tí ò ní kóró sẹ́mọ̀ tọ́ jẹ tí ò ní kóró nú poison làwọn yẹn àwọn ọ̀sán tí wọ́n fi gbin ọ̀gẹ̀dẹ̀ sorry tí wọ́n fi gbin kòkó sóyé sẹ́mọ̀ òun náà mọ́ ń kọ́ látàwọn ilẹ̀ gbó síbí yẹn àwọn yẹn lọ́dà àwọn ọ̀sán tí wọ́n ń kó wọlé láti kú tọ́nú àwọn ọ̀sán chemical ni tí wọ́n jọ tóbi bákan náà yẹn wọ́n ti chemicalize yẹn àwọn kọ̀rẹ́ẹ̀tì ọ̀sẹ̀ ẹ̀ mú ẹyọ mẹ́ta lójúmọ́ wàá sùn neat torí fún lọ vitamin c lọ́sàn yóò tún boost immunity rẹ̀ àwọn kẹta nídìí nìyẹn
ohun l'Olorun wa la mo fi soje la lijele dinia t'Olorun fi la ni sick le o ni sick eni amodi ti ma nbe lara re to ba le rorun to da gbogbo nje sisedu to ba rorun be to wa npi eso so nje pelu ogu Olorun amodi yolo yolo mo ro pe gba mi.